ní ìjọba ìbílẹ̀ Ògùn. Ìwọ̀nyí o, orúkọ mi ni Àtúndé Abdulazim. Èmi àti àwọn akẹgbẹ́ mi la ṣojú ìjọba ìbílẹ̀ Ògùn tó wà ní ìpínlẹ̀ Ògùn. Àwọn ìjọba ìbílẹ̀ náà ni ìjọba ìbílẹ̀ Àríwá Abẹ́òkúta, ìjọba ìbílẹ̀ Gúúsù Abẹ́òkúta, ìjọba ìbílẹ̀ Adé-Odò Ọ̀tà, ìjọba ìbílẹ̀ Ewékòró, ìjọba ìbílẹ̀ Ifọ̀, ìjọba ìbílẹ̀ Ìlà-Oòrùn Ìjẹ̀bú, ìjọba ìbílẹ̀ Àríwá Ìjẹ̀bú, ìjọba ìbílẹ̀ Àríwá Ìlà-Oòrùn Ìjẹ̀bú, ìjọba ìbílẹ̀ Odò, ìjọba ìbílẹ̀ Ìpínlẹ̀. Orúkọ tèmi ni Adéṣọlá Jùmá. Mo fẹ́ dárúkọ àwọn ìjọba ìbílẹ̀ tó kù ní ìpínlẹ̀ Ògùn. Ìjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ-Àfọ̀, ìjọba ìbílẹ̀ Ìpókíà, ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé, ìjọba ìbílẹ̀ Odògbólú, ìjọba ìbílẹ̀ Ọdẹ́dá, ìjọba ìbílẹ̀ Ògùn Waterside, ìjọba ìbílẹ̀ Àríwá Rẹ́mọ, ìjọba ìbílẹ̀ Ṣàgámù, ìjọba ìbílẹ̀ Gúúsù Yewa, ìjọba ìbílẹ̀ Àríwá Yewa, ìjọba ìbílẹ̀ Gúúsù Yewa. Okay. All right.